a gbọ́ kọ́ àwọn agbébọn sùnmọ̀mí wọ́n wọlé ní lóòótọ́ ẹni tí wọ́n sì pa in fact ó tó òkú tí wọ́n sìn lọ́wọ́lọ́wọ́ almost 78 ni òkú tí wọ́n sìn pé èmi náà gangan tí mo dúró ìbò wà ń bẹ̀. kò kàn mí ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sùn máa ọrùn ìjọ tó bá kan irúfẹ́ ọ̀dọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. jìnnìjìnnì á bò wọ́n kódà wọ́n á bẹ̀rẹ̀ sí làágùn o àní kí ikú ṣàmá pàdé wa níbi tí ò ti dà o. ǹjẹ́ ẹ ṣì rántí bí ìkọlù ṣe wálé láàrin àwọn ìlú méjì kan ọ̀tọ̀ọ̀tọ̀ ìyẹn ní ìjọba ìbílẹ̀ Kaima ìpínlẹ̀ Kwara ìyẹn àwọn ìlú tí wọ́n ń pè ní Wọ́rọ̀ àti Núkò ìyẹn ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ gan lọ́pọ̀lọpọ̀ àwọn ará ìlú mà ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra tí wọ́n mà tó 162 níye 162. ìṣẹ̀lẹ̀ burúkú ló ṣẹ̀ lọ́wọ́ ọ̀sán ọjọ́ ìṣẹ́gun eléyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn lọ́wọ́ ní àkókò tí òtútù mú. àkókò yìí gan làwọn ọ̀kan bọ́dẹ̀ tí wọ́n mà jẹ́ ọ̀dọ́ wọ́n sì ń gbá bọ́ọ̀lù jíjẹ tiwọn. kódà ẹnìkan tí wọ́n pẹ́ òun gan jẹ́ olùkọ́ ìyẹn Umaru Bio Kabiru lẹ́ni tó darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ ọ̀hún láti máa gbá bọ́ọ̀lù ó pé ẹ wò ó kí ní ọ̀hún yà wọ́n lẹ́nu púpọ̀ o. ṣàdédé làwọn kan máa gbé ọ̀kadà alùpùpù tẹ̀léra wọn ní Olúwòrò wá ní ìjọba ìbílẹ̀ Kaiba ìyẹn ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ táwa yìí. bí àwọn ará ìlú ṣe fojú gan ni àwọn atiláwí náà pẹ̀lú ọ̀kadà wọ́n pé ẹ wò ó àwọn ò nílò wòlíì tàbí àáfàá kódà àwọn ò nílò babaláwo láti wá bá àwọn dáfá kí àwọn lè mọ àwọn tí wọ́n wọ̀lú wá àwọn mọ̀ wípé àwọn ti kan jọgbọ̀n. ìgbẹ́ à ń fẹ́wé làwọn ará ìlú mà fọ̀rọ̀ ń ṣe oníkálukú bẹ̀rẹ̀ sí mú eré ọ̀hún sá àwọn ẹlòmíín wọnú ìgbẹ́ lọ ẹlòmíín tètè wọnú igbó lọ ẹlòmíín sì ó tètè mórí wọ ibi tó bá mọ̀. ẹgbẹ́ àwọn agbábọ́ọ̀lù mà túkà àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ tí wọ́n ń gbá sótù tí wọ́n ń gbá sósì wọ́n ju bọ́ọ̀lù lẹ̀ o. àwọn ọmọdé eléyìí tí wọ́n ń ṣeré lọ́wọ́ làwọn náà bá túká o oníkálukú bá bẹ́ẹ̀lù gbẹ́ alákàrà ó máa ju igbá rẹ̀ sílẹ̀ o ọmọ onípọ̀mọ́ tó ń ti ẹja dídín àti ẹran dídín ó máa ju tiẹ̀ náà sílẹ̀ ó gbé ẹrun jù sí ẹ̀gbẹ́ kan ló bá sáré wọnú igbó lọ. bẹ́ẹ̀ làwọn oníṣẹ́ láabi ọ̀hún múra àwọn ará ìlú ọ̀hún wá wọ́n gbé ìbọn lọ́wọ́ wọ́n bọ́lẹ̀ lórí ọ̀kadà ló bá di tàkò lọ́tún tàkò lósì oníkálukú bẹ̀rẹ̀ sí ń sáré o. bẹ́ẹ̀ làwọn tí ìbọn bá bẹ̀rẹ̀ sí ń dòkú nítorí ìbọn ọ̀hún ó ń ba àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Kabiru ẹni ọdún 26 níye 26 years ní ìkọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ yòókù eléyìí tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ni wọ́n máa sá àsálà mú fún ẹ̀mí ara wọn o bó tilẹ̀ jẹ́ wípé díẹ̀ nínú wọn wọ́n padà wá mórí bọ̀ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lára wọn owó ní ìbọn bá o. bẹ́ẹ̀ ni wọ́n ronú wípé ìjẹ́ àti bọ́ọ̀ta wá gbá bọ́ọ̀lù dáhùn báyìí ẹlòmíràn eléyìí tó rí tún kọ́ yọ ìyẹn Razak Abdulaziz bí ó ṣe ń padà bọ̀ wá sí inú ìlú ló máa gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lójú ẹsẹ̀ ló máa yára mórí lọ sí ilé rẹ̀ lọ́ọ̀rí kó àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń dòòlà wọn kó wọn lọ sí inú ìlú mìíràn eléyìí tó súnmọ́ ìlú ọ̀hún wọ́n gba inú igbó kọjá ṣá àwọn tí wọ́n wá lẹ́sẹ̀ láti tètè fẹsẹ̀fẹ́ wọ́n yára tètè gun orí igi lọ o bẹ́ẹ̀ sì rèé wọn ò wulẹ̀ mi ewé tàbí máa fún ẹnìkankan lára wípé àwọn ń bẹ lórí òkè wákàtí 10 gbáko 10 hours làwọn oníṣẹ́ láabi ọ̀hún máa fi ṣọṣẹ́ wọ́n yìnbọn sókè wọ́n yìnbọn sódò kódà ẹnìkankan ò dá wọn lọ́wọ́ kọ́ o ohun tó burú jù ń bẹ ni wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n máa ti mórí lọ sí inú mọ́ṣáláṣí kan tí ń bẹ ní inú ìlú eléyìí tó súnmọ́ ìlú tá à ń sọ yìí nígbà tí wọ́n débẹ̀ wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pèrun nílànà ẹ̀sìn ìsìláàmù eléyìí gan ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú ó tún bọ̀tà lọ́ọ̀rí kírun àwọn tí wọn mọ ohun tó ń ṣẹlẹ̀ fẹ̀ǹkà tẹ́lẹ̀ káàṣà bí àwọn ará ìlú ọ̀hún ṣe bọ́ta pẹ̀lú èròǹgbà láti lọ́ọ̀rí kírun ìbọn ló máa bẹ̀rẹ̀ sí ní gbà lọ́tún gbà lósì ni oníkálukú bẹ̀rẹ̀ sí ní sáré àwọn ẹlòmíì ò tiẹ̀ lè sáré mọ́ o ìbọn ti bà wọ́n lẹ́yìn gbogbo wàhálà yìí àwọn tí wọ́n mórí bọ́ bíi 50 níye 50 ni wọ́n máa ń gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé ìwòsàn kódà àwọn tí wọ́n tó bíi 20 níye eléyìí tí àwọn láǹfààní láti wà ní àlàáfíà àmọ́ tí wọ́n bẹ nínú ìlú ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ o bá bẹ̀rẹ̀ sí ní máa kó òkú lọ́tún kó òkú lósìn máa gbìyànjú láti máa sin àwọn òkú náà ìyẹn ní ìlànà ìsìláàmù ọ̀pọ̀lọpọ̀ àwọn
jàǹkànjàǹkàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá wọn kẹ́dùn ìyẹn ní ìpínlẹ̀ Kwara látòrí ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Lai Mohammed. Kò wá dé láwọn ará ìlú tí wọ́n tó bí 162 níye 162 ni wọ́n máa dòkú níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé sí ìlú Wúrò tó ń ti Núkò ìjọba ìbílẹ̀ Kaima ìpínlẹ̀ Kwara. Tẹ́ bá ti gbàgbé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara ìyẹn Abdulrahman Abdulrazak ó ti kọ́kọ́ kéde o wípé àwọn oúnjẹ láabi ọ̀hún ni wọ́n mọ̀ọ́mọ̀ wọ inú ọ̀hún ọ̀hún lọ lọ́rẹ̀ ìgbẹ̀mí lẹ́nu àwọn ẹlẹ́sìn Islam látàrí bí àwọn èèyàn ṣe kọ̀ láti gba ẹ̀sìn tí wọ́n wọlé eléyìí tó ń gbé wá pẹ̀lú ìlànà eléyìí tó burú jáì. Àbọ̀rẹ́ látẹ̀nu èmi Sọ́ní Sodiq Abiodun fún ìkànnì Yorùbá Broadcasting Network YBN. A gbọ́ kọ́ àwọn agbébọn sùmọ̀mí wọ́n wọlé ní lóòótọ́ ẹni tí wọ́n sì pa in fact ó tó òkú tí wọ́n sìn lọ́wọ́lọ́wọ́ almost 78 ni òkú tí wọ́n sìn pẹ̀pẹ́ mi náà gangan tí mo dúró ìbò wà mẹ́. iye àwọn tí wọ́n pamọ́ tí wọ́n pakọ́ àwọn òmíì wà tí wọ́n ti gbé wọn àti wọ́n ti lọ sí torí pé ìlú ti tú àwọn tí wọ́n ń rí ṣiṣẹ́ tí wọ́n ń gbẹ́ kòtò tí wọ́n ń ṣe gbá tí wọ́n ń ṣàwo wọn pọ̀ mọ́ ó rè wọ́n even up till this night that I'm saying wọ́n sì ń rí àwọn òkú ọ̀kọ̀ọ̀kan wọ́n sì gbé ọkọ̀ ọba àti ìyàwó rẹ̀ kejì àti àwọn ọmọ wọn kó wọn lọ ní igbó nígbà tí a wá gbọ́ wọn ní ọkọ̀ kan wọ́n jóná ọkọ̀ jíìpù tí ọba wọ́n sì ń proceed pẹ̀lú ọ̀nà wọ́n ń lọ 78 lọ ṣùgbọ́n àwọn ó ti rẹ̀ wọ́n tó wọ́n ti sin àwọn nǹkan òkú sì wà ńlẹ̀ wọn tí wọ́n ti sin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi bẹ̀rẹ̀ lẹ̀ tí èyí tí àkọ́kọ́ gbọ́ nì eléyìí òun ló burú jù inú gbogbo àgbáyé Nàìjíríà yìí o eléyìí ló burú jù wà torí pé àwọn kan wà tí èmi náà gan tí mo kó wá sí ìlú níbi tí a rí ràn wọ́n lọ́wọ́ wọ́n ní àwọn kan ń sọ èdè Boko ti Benin pé àwọn sun opó pé àwọn ọkọ wọn àwọn dà wọ́n sá ń béèrè wọn bẹ́ẹ̀ wọ́n ní àwọn ọkọ wọn ò sí nílé at last wọ́n sá wàá padà rí àwọn kan tí wọ́n pa sójú wọn ò fọwọ́ kan obìnrin gbogbo ọkùnrin ni wọ́n dú gbogbo ọkùnrin ni wọ́n dú wọ́n sì yìn wọ́n bá. wọ́n lè sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ ká rí aburú Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn là ń fi wò ọ̀rọ̀ yẹn ó kọjá bí wọ́n ṣe ń wò ó yẹ kí ìjọba kó fọwọ́ sí i ìjọba ń gbìyànjú lóòótọ́ àmọ́ ó tún kù díẹ̀ káàtó afẹ́kọ́ tó gbìyànjú kún ràn wá lọ́wọ́ àìjẹ́ bẹ́ẹ̀. kí ìjọba Kwara kó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí torí pé ìlú gbogbo fíléèjì Kayama ní ìsìn kò sí stable of mind mọ́ insecurity ti pọ̀ so a fẹ́ kó ìjọba Kwara kó àwọn tí wọ́n ń ṣe irú kí tí wọ́n bá rí wọn kó máa sọ fún ìjọba kó máa sọ fún àwọn security pé wọ́n rí wọn báyìí kó kálukú kó máa dá. So this is where we bury the mass bed that we did because of resources. So here we bury 50, then the other one 27. So there are other graveyard. There the one Christian is using here. There's other one in the down there. There are 2. When I saw motorbike en masse coming, 3 people on army uniform, all of them with rifle. AK-47. But they are passing. I was like, are these soldiers? Not until when I saw one with this wrapper that was wrapped on their head. I have to run and hide myself. In fact, they started chasing people, catching people, tied them by their back like this, putting them like in some of layers. In fact, before 30 minutes, we just hear pa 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 pa. They are shooting them on their heads. One of my son is abducted. My friend has been killed, and my family about 12 were killed. Yeah.
12 were killed in my family. So all in all, what we buried now, from yesterday to today, we buried about 178 now, and we are still searching for more. Woro continues to smolder, and the number of dead keeps rising. Umaru Tanko watches over the bodies of his friend's son and grandchild waiting to be buried 3 days after the attack. They set them ablaze. You can see for yourself. But we did them no wrong. At the village cemetery, Muhammad Abdul Karim and a relative pray over 120 people buried in this mass grave. 37 more were buried at the nearby Christian cemetery. If you are running, they will just run after you with motorbike and they will just shoot you down. Apart from deaths and destruction, dozens of women and children have also been kidnapped from the village. Residents say on Tuesday evening, gunmen from a violent religious sect stormed the village after residents spurned their demand to preach. They also raided shops and homes before setting them on fire. The assailants attempted to attack Woro after Tuesday evening's massacre. Security officials say this truck was destroyed by an improvised explosive device set off by the armed men after their third attempt to attack the village. It's been smoldering since. An armed group affiliated with ISIL is blamed for the carnage. The security forces have arrived with men and equipment. Our aim is to stabilize the area and then expand our operations outwards to ensure that we track and possibly strike the people who did this. A month ago, the armed group notified the locals that they were coming to preach here. Locals rejected the attempt. And this is the result. More than 200 people killed, many bodies yet to be recovered, and dozens of women and children kidnapped. Woro residents stood their ground to protect their beliefs, but has paid dearly for it. The village is more of a ghost town now, and locals say even with the presence of the security forces here, it will be a while before the exiled return and for the process of rebuilding to start. Ahmed. The bandit actually entered Woro around 5 p.m. They entered straight to the village head palace. They did not meet him at home. They met his family. They killed 2 of his children, abducted the second wife and 3 children. Entered the community, killed indiscriminately. They killed male, female, children, all the rest of the nation. They killed almost everybody. They killed